أتى بطيف الأجور فهو شهر لنا وخير الشهور. رمضان أتى بطيف الأجور فهو شهر لنا وخير الشهور. رمضان أتى بطيف الأجور فهو شهر لنا وخير الشهور. رمضان أتى بطيف الأجور فهو شهر لنا وخير الشهور. رمضان يا أمل النفوس الظامئات إلى السلام، يا شهر بل يا نهر ينهل من عذوبته الأنام. رمضان يا أمل النفوس الظامئات إلى السلام، يا شهر بل يا نهر ينهل من عذوبته الأنام. طافت بك الأرواح سابحة كأسرى بالحمام. بطيف الأجور فهو شهر لنا وخير الشهور. رمضان أتى بطيف الأجور فهو شهر لنا وخير الشهور. رمضان أتى بطيف الأجور فهو شهر لنا وخير الشهور. رمضان أتى بطيف الأجور فهو شهر لنا وخير الشهور. بشرى العوالم أنت يا رمضان، هتفت بك الأرجاء والأكوان. بشرى العوالم أنت يا رمضان. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أوجب علينا الصيام وجعله مطهرا لنا من الذنوب والآثام، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له الملك العلام، وأشهد أن محمدا عبده ورسوله، خير من صلى وصام وتهجد وقام، صلى الله عليه وعلى آله وصحابه البرر الكرام. أما بعد، هذا وقف ورام ani yoron oba oba olada ope fun ona ni oba ti o se awe to se ni oran yan lori gbogbo wa layanyan o muslimi ododo oba yi se awe ni nti a ma fi se ijosin fun ada ope fun olorun oba ti o tun ki a ri osu shaban to ni ki oba laye to se pe an wo ramadan olorun kan awon yin alabo wa muhammad sallallahu alaihi wasallam ike olorun olorun ko ba na wa muhammad ti gbogbo wa laye ati gbogbo awon sahabi re arabi na lo salaye fun abu lati gbawe ki lo leto ka se nbe ike olorun olorun ko ba na wa muhammad leyin wa gba na aki ogo eyin jema wa ti e gbo wa lori eto wa eto yin eto eko islam aki yin pelu gbolohun ola gbolohun ola gbolohun ta fun ki awon lojo olorun oba gbe salamu allah alaykum wa rahmatullahi wa barakatuh ele ti a ma gbe yawo ni oni ona ni kayfa nastaqbilu ramadan bola se pade awe bola se pade osu ramadan osu ti o de ba wa ki la fi pade re ki na awon kan to leto to ye ka fi pade osu na gẹ́gẹ́ bá ti mọ̀ àlejò alápọ̀nlé àlejò abiyì àlejò ọ̀wọ̀ olódéwà báwa yìí kí wá ní àwọn kankan tó yẹ ká fi pàdé rẹ̀ kí wá ní àwọn kan náà òun la fẹ́ ṣàlàyé fúnra wa lórí ètò tèmi. A máa gbé ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì min ahsana ma nastaqbilu bihi ramadan, nínú tí ó lẹ́tọ̀ tó dáa jù ká fi pàdé àwẹ̀ oṣù àwẹ̀ tó ń bọ̀ wáyìí. Àkọ́kọ́ rẹ̀ òun náà ni al-hirsu al-kabira ala bulughi hadha ash-shahr al-karim, kí a ní àkọlé kan kí a sì ní ìgbélé ọkàn wa ìdojúkọ pé a fẹ́ pàdé nǹkan kan tó ní àpẹ́lẹ́ ká fẹ́ pàdé oṣù abiyì a fẹ́ pàdé oṣù tí ọlọ́run ọba pọ́nlé jùlọ nínú àwọn oṣù ká ní lọ́kàn bẹ́ẹ̀. Eléyìí náà ni àkọ́kọ́ tí ó kọ́ tí a kọ́ tá a fi pàdé oṣù àwẹ̀ oṣù ramadan náà. Ari apẹrẹ ari oripa lọtọdọ anabiwa muhammad sallallahu alaihi wasallam laye anabiwa muhammad àtàwọn sahaba ari pe wọn ma tọrọ dọ ọlọrun ọba pe alahu ma balik na ramadan ọlọrun musa jẹ ki ramadan ba wa laye jẹ ki awọn ba wa daadaa wa ma tọrọ bẹẹ ìdí eré ló fi jẹ àkọkọ tó yẹ kí mùsùlùmí kó wà ní ókan àyà rẹ kó wà nínú ẹmí rẹ tó fi pàdé awẹ ramadan.
ito majele keji ona ni alhamdu wa shukra ala bulughi ki amadupe kas mayin olorun oba pe olorun oba je ki awe yi ki o ba wa laye ki olorun oba mu ba wa laye ka ma dupe ka mayin olorun ki la ni dupe olorun oba si melo melo awon eyan ta jo gba ni odun to koja ya si pe o si laye mo bayi ka ma dupe ta ba si dupe ori olorun oba ade to olorun oba na se to ba se fun ala to olorun oba se fun ala ni pe o sa lekun la in shakartum la azidannakum wa la in kafartum inna azabi la shadid olorun le to ba dupe yo mo gba mi si ni e to ba ko ti o dupe olorun oba si jeria awon fa tun je ko yiwa pe الشكر والحمد قيد مزيد قيد مزيد النعمة والرحمة كي ما دوبة كم ينيرون وبا ونيوم سالكون أوريتي ينيرون وبا سيفون إيرو كله بيرو تومبا كاتون لسه كله كوري لاي إيه كم دوبة كم ينيرون بيا ينيرون وبا مسيل إلين إلين كيجي إتو ما جل كيتا نبى الفرق والسرور بقدومه والاستبشار والابتهاج بحلوله كي أما دونو كما برا ويوسس بي أفعل بعد علي جولا أفعل بعد علي جوابي أيه ولا أفعل بعد ولو ديسوا لا أري كما دونو لا نلعب به كاسم مس استبشار كما دونو وانينو كما كيلاوا ايلين الهكتا ايتو ما دله كاني ره عقد العزم على اعتنامه في طاعه الله تعالى كي اما نيا اداموري لوكن وا كاني ادي اوكن بي انتا ان بوبو تا مانشي نينو اوي اي بوبو بارات تا مانشي بوبو جوسو تا مانشي توري تولون وبا دي ماشي اوي تا فا غبا توري تولون وبا ني كوزي بي توري كاي لي ما بي مو غبا وي ابي كاي لي ما بي مسلمي ني مي ولي غبا وي كما سي توري بي كا سي ابتغاء الوجه الله كا في وا وجو ري اورون وبا اون لو دا kia ele ele lo da kia ko wa ninu ade okan wa ege ba ti mo pe olorun ba na pa wa lase pe ogun ta ba se o ma umiru illa li ya'budu allaha mukhlisina lahu din olorun bo pa wa lase kankan ati ka sin ohun olorun ba ka si fo esin wa ka fo mo fun olorun ba wa ma khalaqtu li jinna wal insa illa li ya'budu olorun o de yeyan atajun lasan abi ke ma simi ele ni ele ke ni re itu ma je ele ka ran ewe ona ni al ilm wal fiqh fi bi ahkam sawm ramadan kí a mọ wáyìmọ̀ ká sì mọ wá àgbóyé nípa àwẹ̀ yìí kó tó di kó dé nínú ta tó lè fi pàdé àwẹ̀ ni kí ká mọ wá àgbóyé tó kú kílẹ̀ bínú bá àwẹ̀ mi jẹ́ kí ni mo lè ṣe tí ìfini táwẹ̀ mi ò fi ní da kí ni mo lè ṣe táwẹ̀ mi ò fi já tí ìní láwẹ̀ mọ́ ká wádìí lọ́dọ̀ àwọn àfa ọlọ́run bá pa wá láṣẹ pé tó bá mọ nǹkan mọ́ fi tùdú kárùn ìmọ̀ yìí ẹ̀sìn ló dàdí ní ọgbọ́n orí ògbé ọlọ́run ní fásitì alu ahla dhikri ẹ máa bèrè lọ́wọ́ àwọn tí wọ́n ní mọ̀ ẹ máa bèrè lọ́wọ́ àwọn àfa ńkùntùn la ta'lamun ẹ tọ àwọn afẹ́ ẹ̀sìn lọ ńkùntùn la ta'lamun tẹ́ ẹ bá mọ̀ kankan tí kankan bá ronú lójú nípa ẹ̀sìn yìí àwọn afa pín ọ̀yàn sọ́nà mẹ́ta àkọ́kọ́ èèyàn òun náà ni pé àlàáàlì ẹni tó ní mímọ̀ tó yẹ sí pé yóò mọ̀ kọ́yàn ẹlẹ́kejì ni àlùmọ̀tàálìm torí àsìkò ẹni tí ó ní pé ó ń wá ìmọ̀ ni yóò mọ̀ béèrè òun ò nímọ̀ bọ̀ tí yóò mọ̀ béèrè ẹni tó èyí tó mọ̀ jẹ́ ẹlẹ́kẹta rẹ̀ òun náà ni àlìhálìkù ẹni tí ó parun eléyìí ọlọ́run sọ wá ń bẹ̀ ẹni tí ó parun yìí kò nímọ̀ kò sí ní béèrè ọlọ́run sọ wá ń bẹ̀ ká wá mọ̀ ká béèrè nípa ẹ̀sìn wa ká béèrè nípa àwẹ̀ tá a fẹ́ gbà ó wà nínú ta tó lè fi gbàdé àwẹ̀ ramadan èyí tó mọ̀ jẹ́ ẹlẹ́kẹfà òun náà ni àlàáfù wa ni nọ́ọ̀sì wa ni ìsáàrù èyí tó mọ̀ jẹ́ ẹlẹ́kẹfà òun náà ni pé àlàáfù wa ni nọ́ọ̀sì wàlí ihsan wàlí dirru wa sílẹ̀tì rahaam kí a máa ká máa mójú àmójúkúrò fún àwọn èèyàn tẹ́lẹ̀ ẹnìkan sí ọ látọ̀ tó kọjá tí àwọn ọ̀rọ̀mọdọ́nà fi wá ń bọ̀ ọ tún wá ní lọ́kàn pé ọ̀rẹ́ forí yìí kò dáa bẹ́ẹ̀ kò sí nǹkan tó yẹ ká fi parí àwẹ̀ lélẹ́yìn ká ń mójúkúrò ní ká máa ṣe dáadáa láàrin ara wa ká sì máa ru ẹbí pọ̀ ká pe ẹbí lọ́ so ká pe ẹbí lọ́tún lọ́sì pé ẹmọ̀ kú múra wẹ pé wọ́n lọ́tún lọ́sì gbogbo ẹbí tọ́tún náà ní pè mọ́ mọ́ sí ẹbẹ́ ọ̀rọ̀ ọ̀dọ́nà tí ń bọ̀ yá fi ẹni tọ́ ọlọ́ọ̀ ní pè mẹ́tọ́ ọlọ́ọ̀ ní bá sọ̀rọ̀ mọ́ kó bá wọn sọ̀rọ̀ ìtòdó tó jẹ́lẹ́kẹ̀ jẹ́ ńbẹ́ tó tún parí ẹ̀ òun náà ni àtọ́wẹ́ tó sọ ọ́ dé kọ̀ kíyàn túbá ìtúbá tó jẹ́ ti ìtúbá tó lódó ká túbá pẹ́yẹ́yẹ́ ká òun náà ni pé kíyàn má padà ká túbá kò ń bí ẹsẹ̀ tabasẹ̀ ká sì má padà síbẹ̀ mọ́ òun náà ń pè ní àtọ́wẹ́ tó sọ ọ́ dé kọ̀ ọlọ́run bá pa ọ́ láṣẹ eré ọlọ́run bá sì máa ń fẹ́ràn obìnrin tó bá túbá ni iná lá ayò ìbú tàwa bí wọn kọ́ ní tàtọ́ ìrìn ọlọ́run bá lóun nífẹ̀ẹ́ gbogbo ẹni tó bá ń túbá àwọn tó bá ń túbá síwájú òun ọlọ́run bá òun nífẹ̀ẹ́ wọn òun sì nífẹ̀ẹ́ àwọn tó bá ń sì mọ́ tótó eléyìí gbogbo nǹkan méjèèjì tá a kà yìí òun náà ni tó yẹ ká fi pàdé oṣù abì yìí olóyè tó yẹ ká fi pàdé àlejò ńlá àlejò ọlọ́lá àlejò ọlọ́lá àlejò abì yìí tí ó ń bọ̀ wá bá wa yẹn tó ṣe oṣù ramadan gbogbo eléyìí tá a kà á lẹ̀ ló yẹ ká fi pàdé rẹ̀ ìwọ tó bá jẹ́ mùsùlùmí òdodo àwọn nǹkan tá a kà kalẹ̀ ló yẹ kọ́ ọ ní lọ́dọ̀ ló yẹ kọ́ ọ nílé
fun alejo ti o nbo wa bo yi e wa rahimallahu man qala allah masaba wa kya fa wa ti won so bayi ninu oro won pe ya alladhi ma kafa udhambu fi rajabin mo afa ni mo pe won ti se pe ese to se nu rajabu ko su rajabu ese yi o to rin ko to lala e ataa so rabbu fi shahr sha'ban ti ti to to mu ese yo tun gbe wo o tun gbe ewu re wo ninu su sha'ban ti o kan ta ta kan ta to kan su ramadan o tun mase o tun gbe wo afa wa je ko yi o le ni o ko mo gbo ire mo ya ni laqad adalla ka sha so mi ba'dahuma o ri olorun ba ti wa mu ba orisin e o su awe mi o ti wa ba o bayi fala tusayyiruhu aidan sha'ru isyani ogboro to wa so na do su ese gege bo le so o su meji to ti wa to ro saju bo le fi ese lo ogboro fese lo ni ogboro di atubi ni watlul qur'ana wasabbih fi mujtahida ma kal qur'an daada ninu su ta wa yi o su to nbo o su ramadan to nbo yi ma kal qur'an daada alquran lo ma tilawa ninu re eh ko si to ba le ka bo yo o mo ke wo la wo la fa lati ka ma lo si bi to ba tin ka to ba tin se tafsir ko mo gbo wo na tin la da ko nka na lo ni fa inna usharu tasbih wa qur'an o rosu yin ta bi ko ma se be o ni pe o su ti olorun o ba ma ba fo mo ju ni o su ti olorun ba so alquran kale o su o na lo su yi wa mil ala jasadin tarju najata bi la tarju najata la ko gbe gbogbo se be ko gbe mara wa pada wa ri ola ni bi se na fasawo fa tudro mo ajisadun bi ni rori olorun o gbada fina ju awon ara kan o gbada fina ju awon se awon olorun gbada fina ju awon ara kan ati awon kankan nigbati o ba di jobu dal kiyama amon kan ti ela para ko gbe mara o gbe awon ise mara olorun boyo kan ti e kuro nibe wa nasallallahu subhanahu wa ta'ala an yuballighana ramadana wa an yu'inana ala husni istiqbali wa ala husni al'amal fihi wa sallallahu ala muhammad wa sallim wa ala alihi ajmain astaghfirullah li wa lakum wa subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala mursalin alhamdulillahi rabbil alamin sallu ala nabiyyina بشرى العوالم أنت يا رمضان هتفت بك الأرجاء والأكوان بشرى العوالم أنت يا رمضان هتفت بك الأرجاء والأكوان يا مشعلا قبس الحقيقة بعد أن أعيت عن استقصائها الأذهان يا مشعلا